mama Oyenike Okudaye odun 1951 oni abi oloye arabirin Oyenike Davids nilu ogidi ijumu ni ipinle Kogi nle Nigeria ilu ma nka pase laro amusomo un tana olowo odan onisege oba ti kuna yanran yanran oni mama Oyenike se ni jaki jado origun merin agbanla aye gege bi nkan ta gbo ipinle mama Oyenike kota se onigbedu oba nitori pe atiya atiya ya re omulu omujo ni won ile lo mu kick mama gangan ko je ilere ariya nilu osogbo ti sololu ipinle osun ona ni Oyenike Okudaye lo ti lo opo ibere eto gbe aye re